òun ni òun ká ọ̀rọ̀ mi dàrí. Sóhun ni sóhun kan ẹ wò mí ẹ tún bí wò ọ̀rọ̀ mi wọ́n dà ní ọtí hàn lójú ara ẹ̀. Ẹgbẹ́ Ìbàdàn kò ṣe o kò ṣe o kò ṣe o kò ṣe o Ọlọ́run. ẹni ọdún bá láyé kó sọ pé ẹni ọdún bá láyé kó gbàlùkò jo àríyá gbẹdẹmukẹ lónìí tó jọjọ bíi Mrs. Odo Olúwayẹmísí Janet arẹwà obìnrin àwẹlẹwà àpọ́nbẹ́pọ̀rẹ́ aya rere lọ́lẹ́dẹ̀ ọkọ aya olólùfẹ́ ìdùnnú Mr. Ojogi aya wọn lákùrẹ́ olóyè mẹ́kùn ọmọ amúdàálẹ̀ fogun ẹnu pani oníròǹgbé sọnù bí ó ṣe bí ọmọ ọlọ́jọ́ bí òní nínú ìfẹ́ ló ń gbé ìfẹ́ òkú ní fiọ́lẹ̀ ìyá ìfẹ́ mi dé ìyá ìfẹ́ olúwa lọ́dúnlọ́dún lóbì ń so lọ́dúnlọ́dún lè wà ń wà lọ́dúnlọ́dún là ń rórógbó àṣèyí sàmọ́dún lọ́lọ́ ọlọ́run ọba nínú owó nínú ọlá nínú àìkú tí ń ṣe baálẹ̀ ọrọ̀ Mrs. Odo Olúwayẹmísí Janet ire àníkún owó àtàjèrè ọjà ni ó mọ jẹ́ tiyín lọ́lọ́ ọlọ́run ọba aláṣẹ àti olùdarí Yemapo kọ̀ǹpútà tó wà ní Mòdọ̀mọ̀ ní Ifẹ̀ Òye níbi ojúmọ́ ti ń mọ́ wá ọmọ ọlọ́jọ́ bí òní ọmọ Ede MAPO AROGUN ọmọ ajílàlá ọ̀ṣọ́ ọmọ ajífọjọ́ gbogbo dára bí egbin Ede arúngbàjọ làlú ọmọ arúgúgúrú wọlé Ede kò lè rẹni dẹ́dẹ̀ ká má lè yà lẹ́dẹ̀ Ede ilépo rẹ́dẹ́ ọmọ ẹ̀wà dòdò ọmọ olódò mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ọ̀kan ṣe wá bù mí wẹ̀ ọ̀kan ṣe wá fi mí fọṣọ ọ̀kan yòókù ní tìmùtìmù tó kẹ́gbin dà sínú omi ọ̀ṣun ló ń ṣe wá bù mí wẹ̀ omi ẹlẹ́mu ní ṣe wá fi mí fọṣọ olúgbógun ní tìmùtìmù tó kẹ́gbin dà sínú ẹ̀yin lọ́mọ arógun mọ́ sá arógun mọ́ fi tìbọn ṣe ọmọ ọlọ́jọ́ bí òní Mrs. Odo Olúwayẹmísí Janet òkú ayẹyẹ oríkádùn òní òní fèyí ṣàṣemọ lọ́lọ́ ọlọ́run ọba àmọ̀lọ́wọ́ àmọ̀lẹ́sẹ̀ ibi rere lọ́nfàmù sí ayọ̀ ìdùnnú ire ńlá ìgbéga ńlá ìtẹ̀síwájú ni kó mọ́ ọ bọ́ lọ́jọ́ ayé rẹ gbogbo òní ṣubú dànù ó dàgbà ó dògbó ó fẹ́rígí jóbi ọmọ ọlọ́run ọ̀gá ògo jùlọ Mrs. Odo Olúwayẹmísí Janet òní mọ sàárè ọmọ bẹ́ẹ̀ ló ní mọ sàárè ọkọ ẹ̀mí rẹ tó ṣàgùnsí náà ni ó jọ bẹ̀rẹ̀ adé orí la fi ń mọba ilẹ̀kẹ̀ oyè la fi ń mọ̀ jòyè ọlọ́run ọba ló fún mi lédè tí mo fi ń pèdè ló fún mi lọ́rọ̀ tí mo fi ń sọ̀rọ̀ èmi Broda Gbemsky ìjẹ̀ṣà òṣèré onílẹ̀ òbí ọmọ ẹlẹ́ni àtẹ̀ká ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ̀lẹ̀ wá sọ wípé ẹ̀ nífẹ̀ẹ́ yìí ṣàṣemọ lọ́lọ́ ọlọ́run ọba àṣèyí ṣàmọ́dún àṣàmọ́dún ṣẹ̀mí ìgbà ọdún kan ni ó.